LAWENDYZ, Victoria, ye one day. Ọpọ eyan lo nbe leyin o ti won saye si. Ọpọ eyan lo nbe leyin o ti won sagunle o. Asoye kale ni re leyin, ayele. Asoye kale ni re leyin, nitori o ojo eye. Adekunle Marckenson mi omo Olorun fun mi mo gbera pa o di Dublin tori Victoria ye wa nde si o LAWENDYZ Naturelle executive director LAWENDYZ water egbadile mo ni sabi olori re owo moda ko orede ola mama luwa ni fe mi o moda precious moda priestly mom si peniel every year to march inu gbogbo odun ma lojo bi e akoji o emi e to sodu eji atunse nko ninu ola lori oke o pe tele ibe ni won bi ase o ibe ni won ti wo e dagba o ile ominira lori oke o pe tele ibe ni won bi ase o ibe ni won ti wo e dagba o ile ominira mayo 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 lori orumo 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 Wendy omo egbe omo ni sabi o omo ajibodu adekunle Marckenson mi o baje o pe laye oni lojo bi e o oni lojo bi e o Victoria ye wa nde alase LAWENDYZ ninu Dublin island oni lojo bi e o oni lojo bi e o oni lojo bi e o Victoria ye wa nde alase LAWENDYZ ninu Dublin island oni lojo bi e o ọpọ eyan ni won ni ba o ki e o latori ase iwaju temi tope omo olowo poroku alase prayer group of companies iloro kiti sanile oni temi adekunle ẹgbọn ẹmọ bade tohun alawode ceo ọmọ baritage international nilu london ni n ba o ki e o pẹmi ẹrin asegunpọ inu ọla o àbúrò ẹ ni n ba o ki e o olúwa kẹmi mẹta ẹsẹ o mama ọmọ meji ninu london bona bibade to you my sister atasabi susi mama dami ni dublin island fiver sister wendy asandi susi mi olori ire abiwọ pẹlẹ ni ẹbi ori ade to mi asandi susi mi o mrs saturu ninu dublin island iyawo pastor aturu ninu amsterdam won ni ba oki dada o Shibra Ufaide, Akirami, Alasha Taido Feri, Director Milo Dile, Oma Adin Bao Kiye. We wa se gupo odun laye, ati mi na. Dr. Kunle Marckenson, ke wa di odun mi olori oba, emi na o kiye. LAWENDYZ, ye wa nde okun orire, tojo bi e o. LAWENDYZ, orire o, tojo bi e o.
28th of March. Malojo mi ye o. Every 8th of March. Malojo mi ye o. Emi e ya se pupo o. Ami ase. Emi e ya se pupo o. Ami ase.